Hi everyone, welcome to my channel. Bí ẹ̀ bá wà kékeré ifá tètè máa yéèyàn tí ẹ̀ bá sì dàgbà náà èèyàn máa kọ́fá ṣé ẹ̀ gbọ́rọ̀ mi tí ẹ̀ bá dàgbà èèyàn máa kọ́fá ṣé ẹ̀ gbọ́ àti ráwọn bàbá wa míì tó jẹ́ pé wọ́n wọ 60 years tí wọ́n sì kọ́fá tí fá sì gbé wọ́n ṣé ẹ̀ gbọ́rọ̀ mi tí ẹ̀ bá ti mọ̀wé tọ́lọ́n bá ti fún lọ́pọlọ yọ kọ́fá kò sígbà tí yẹn kọ́fá tí fọ́ ògbà fún yàn ṣùgbọ́n láti kékeré yẹn ló wá dáa jù láti kọ́fá tí yẹn bá kọ́ láti kékeré yóò mọ̀ dáadáa yóò sì yé kò sígbà tí yẹn ò lè kọ́fá. Àwọn bàbá wa ní ayé ìjọ òun kọ́ lọ́wọ́ bá kọ́ wà fọ́nrán kí ọ̀pọ̀lọpọ̀ bàbá wa àwọn bàbá wa mìíràn tún wà tí wọ́n wà láyé tí wọ́n ti kú tẹ́lẹ̀ tó já bàbá fún wa àwọn bàbá wọn ń bẹ kọ́ lọ́wọ́ bá kọ́ bá lọ́rẹ̀ mi tiẹ̀ náà àwọn bàbá tó ti kú náà kọ́ lọ́wọ́ bá kọ́ jẹ́ kẹ́mi ogun kọ́ lọ́wọ́ bá kọ́ bá fọ́nrán kẹ́ wọn. ṣe rí ifá kíkọ́ nígbà ayé àwọn bàbá wa wọ́n yìí kọ́ fánú òwe ọgbọ́n orí ni fá ọpọlọ náà fi gbé fá ṣùgbọ́n ní ìsìn ayé ti dayé ọmọ pẹ́pẹ́yẹ ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àpáàtì pé wọ́n ti ẹ̀tún ha sórí sẹ́ẹ̀tì náà fi ń káfá ní ìsìn ẹ wá wò ní ìsìn gbogbo àwọn ọmọ tó ń jẹ́ àwọn ọmọ ìbílẹ̀ àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti ta fa bàbá rẹ̀ síta ẹlòmíì wọ́n ti ta fá dànù gan ní ìsìn ẹ bá wò ní ìsìn èbó àwa là kó èbó ń fa àwa là tẹ èbó ń fa ní ìsìn ìbò tí ń tẹ Yorùbá ń fa ìbò tí ń kọ́ Yorùbá nífa kò yẹ kó rí bẹ́ẹ̀ kò dáa gbogbo nǹkan bàbá wa wọ́n ti tà fún ìbò ní tí ò yẹ kó rí bẹ́ẹ̀ tó bá padà yá ìbò padà mọ́ tó ń kọ́ Yorùbá nífa kì í ṣe nǹkan tó yẹ kì í ṣe nǹkan tó dáa torí àjogúnbá bàbá wa ni nílẹ̀ Yorùbá ṣùgbọ́n ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nítorí owó wọ́n ti ta ifá síta gan nígbà wàsẹ́gbà yá bàbá wa ọmọ hafa sórí ni ẹnìkan ìgbà tẹ́mi ń kọ́fà lọ́wọ́ lọ́dọ̀ bàbá mi Fátókè Adélékè bàbá ìjẹ́ akọ́lẹ̀ẹ́lẹ̀ kò tí ì sọmọ òun pé ọkọ̀ bàbá láyé bàbá òní ifá tí mo kọ́ ọ̀hán sórí ni à sì ń kọ́ lóòótọ́ bàbá òní ifá tí akọ yọ wọ̀ ó sì wọ̀ dòní onáàlánkì dòní àkọ́lẹ̀ẹ́lẹ̀ àkọ́sórí yẹn ó sì wàdí sí i ìní pé ní ìsìn ẹ mọ̀ pé ayé ti di wọ́n ti yí ayé wọ́n ti sọ ayé di ayé ọ̀làjú Ifá ní Ògún dá wọn lẹ́jọ́ arin wọn adé afúnbó ti tọ́ èyí tí sọmọ ọba adé abó ti tọ́ èyí tí wọ́n sọmọ ọba àjàláyé abùfún bó ti gbà tí wọ́n sọmọ ọba àjà lóde ọ̀run ìjẹ́ bó ti tọ́ ò sí mọ́ o bó ti gbà ló kù ìṣòro sọpẹ́ báyìí Ifá bá ti gbà nẹ́jà mọ́ ṣe kò sí bó ti tọ́ mọ́ bó ti gbà ló kù pé bó bá ti rí àárín gan ló tẹ̀ tó kù wọ́n ti sọ gbogbo ẹ̀ di ọ̀làjú. Babaláwo mo sọ lẹ́ẹ̀kan mo ní Ọ̀rúnmìlà olùgbani l'Ọ̀rúnmìlà olùránṣẹ́ Olódùmarè l'Ọ̀rúnmìlà Olódùmarè rán wá sílé ayé láti wá táyé sí ni láti wá jẹ́ kí ìṣòro ọmọ ẹ̀dá aráyé kó lè di pẹ̀tẹ́lẹ̀ ifá kan ló ní àsákígbà yóò rírá àlàkígbà yóò rókè ìjérò pàǹkàrà àsábọ́nú mi ó gbà yí òdòdó lọ dí abájagunà Ìbàdàn èyí tó máa gba gbogbo ayé kiri Ajagunà Ìbàdàn ní tẹ́nìkan tí gbogbo yẹn bá lọ sọ́dọ̀ rẹ̀ yóò máa gbà wọ́n ni tọmọdé bá lọ bẹ yóò gbà tágbà bá lọ bẹ yóò gbà á sì máa Ajagunà Ìbàdàn ìlà pọ̀ Ọ̀rúnmìlà ní jẹ́ Ajagunà kò sí ẹni tó kéré sọ́dọ̀ Ọ̀rúnmìlà tọ́rọ̀mìlà ò dé gbà
àwọn bàbá wa tí ọ̀pọ̀lọpọ̀ míì tí Ọ̀rúnmìlà tó fi lé lọ́wọ́ kò sí babaláwo tẹ́ kí lọ sọ́dọ̀ rẹ̀ tí ò ní gbà yín. Babaláwo ìṣèkà, babaláwo ìpààyàn, babaláwo máa tún tí ọba ti da babaláwo máa tún ṣe ti dáadáa ni. Ifá ní àṣàkígbà yóò rírà àlàkígbà yóò rò kejì rò pàǹkàrà àṣàbọ́nù mi ó gbà yóò dòdó lọ adábájágúnná Ìbàdàn. Ìjẹ́ ọmọ gba gbogbo ayé kiri ǹjẹ́ ajágúnná gbà mí jagunjagun gbà mí olórógun ajágúnná gbà mí Ifá gbà mí olórí ìlú amúlùsòkun ajágúnná gbà mí Ọ̀rúnmìlà nẹ́pẹ̀ ní ajágúnná. Ọ̀rúnmìlà máa gbà yàn ẹ̀ tẹ́ bá ti jẹ́ babaláwo olóòótọ́ ṣé ti yé yín ajágúnná ni ìránṣẹ́ Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà ní kó máa gba ẹ̀ tó bá níṣòro ni. Ọ̀rúnmìlà máa gba oníṣòro. Ọ̀rúnmìlà ìpààyàn, Ọ̀rúnmìlà ìbá tèèyàn jẹ́. Ó sì Ọ̀rúnmìlà kì í górí èèyàn. Ọ̀rúnmìlà babaláwo wọn kì í ṣoògùn owó pé à ń fìyàn sùn babaláwo yìí ṣe. Tẹ bá rẹ́ lómi tó bá ṣe tẹ bá gbogbo babaláwo irọ́ ni ìyẹn èsì babaláwo ìyẹn ti di babaláriwo torí ọ̀tọ̀ ní babaláwo ọ̀tọ̀ ní babaláriwo. Ajagunà l'Ọ̀rúnmìlà. Ṣé rí pé àwọn ẹlẹ́sìn kejì mùsùlùmí Christianity ṣẹ́gbọ́rọ̀ mi babaláwo báwọn tí ń ṣe ti yé yín babaláwo jẹ́ olùgbàlà tó ju Christiani lọ tó ju mùsùlùmí lọ ṣé ń gbọ́ babaláwo yìí parọ́ tẹ bá rọ babaláwo ní Ifá bá wí ní ọ̀sọ̀ fún yín babaláwo fífá ṣèké babaláwo kì í fífá dalẹ̀ ṣé ń gbọ́rọ̀ mi aláàkọ́ babaláwo jẹ́ èèyàn kan tó jẹ́ pé ìránṣẹ́ Olódùmarè rere nílé ayé ní èsì tẹ bá wo mùsùlùmí ọ̀rọ̀ babaláwo náà ni wọ́n sá wá Christianity ọ̀rọ̀ babaláwo náà ni wọ́n sá wá ṣé ń gbọ́rọ̀ mi bí ìgbà tó gbé ti tiẹ́ kàn jẹ́ bá pé àfin kó nǹkan jọ ni pé àfin kó ẹnu jọ pé káà náà kásá rí iṣẹ́ kásá jí èèyàn ni ṣé ń gbọ́rọ̀ mi kò sí òótọ́ nílé ayé mọ́ gbogbo wọn pátápátá ń gbọ́dọ̀ mi mùsùlùmí Christianity ẹ má fi wé ti ẹ̀sìn àbáláyé ṣé ń gbọ́ babaláwo jẹ́ olóòótọ́ ó sì jẹ́ ìgbàlà ńlá gidi gan ẹ lérí Christianity kọ́ mọ́ wá sọ́dọ̀ babaláwo ẹ lérí mùsùlùmí kọ́ mọ́ wá sọ́dọ̀ babaláwo ṣé ń gbọ́dọ̀ mi gbogbo apáta lájọjọ́ ń so oògùn babaláwo gbogbo wa wọ́n kàn fẹ́ sí bójú ni ọ̀dà ẹ sọ fún mùsùlùmí kẹ́ni kọ́ mọ́ so oògùn mọ́ kẹ́ni kọ́ mọ́ jogun ẹ sọ fún Christianity kẹ́ni pé kọ́ mọ́ jogun mọ́ kọ́ mọ́ hàn tún mu ṣé ń gbọ́dọ̀ mi olóògùn gbogbo wa ṣùgbọ́n kò wá dá kí ẹ̀sìn kan kọ́ mọ́ yẹ̀yẹ́ ẹ̀sìn kan Christianity ẹ̀sìn ìmọ̀lé ẹ̀yin náà ti ẹ̀ gbókọ̀ wọn ó kọ́ wọn gẹ́tì ẹ̀ lágbára ìmọ̀lé ìmọ̀ tó lé ní kò dá kẹ́sìn kan mọ́ yẹ̀yẹ́ ẹ̀sìn kan lérí ẹ̀sìn ìbílẹ̀ kọ́ yẹ̀yẹ́ ẹ̀sìn kan ìbílẹ̀ yẹ̀yẹ́ ẹ̀sìn kankan o mùsùlùmí Christianity àwọn náà mọ́ yẹ̀yẹ́ ẹ̀sìn míì àwọn náà yẹ̀yẹ́ eléégún wọ́n sì ní ẹ̀kọ́ tí kí náà yẹ̀yẹ́ eléégún sí ìdílé tiwọn náà ìdílé eléégún ni ìdílé tiwọn náà ìdílé olóòṣà ni kò sẹ́ni tí wọ́n fẹ́ gún bí kò sẹ́ni tí wọ́n fi fá bí kò sẹ́ni tí wọ́n fò sàbí tẹ bá ara àwọn míì tẹ má gbàgbàkúgbà àwọn yẹn ni títí ẹ mọ́ le jù wọ́n sọ pé àwọn jẹ́ mùsùlùmí àwọn jẹ́ kíní kan ó ti yé yín mi ni pé ọ wà ní àdúgbò wa mi gan tá a wà gan tó jẹ́ pé babaláwo náà fi bí wọ́n ti di mùsùlùmí wọ́n láàfáà làwọn tí wọ́n tún ń bẹ légúnjà bá onífàjà bá gbogbo ẹ̀jà ṣùgbọ́n ẹlẹ́sìn ìbílẹ̀ a kì í ṣe ọlọ́tẹ̀ a kì í ṣe oníjàgídíjàgan a kì í báyàn jà ẹ̀sìn tó dáa ni ẹ̀sìn tó túbà tó tùsẹ́ ni kì í ṣẹ̀sìn ìbínú ẹ̀sìn tí Ọlọ́run Olódùmarè tó yọ́nú sílẹ̀ sí ìbílẹ̀ látòdì ọ̀run wọn ṣe rí ifá kíkọ́ nígbà ayé àwọn bàbá wa wọn yìí kọ fánú òwe ọgbọ́n orí ni fá ọpọlọ náà fi gbé fá ṣùgbọ́n ní ìsìn ayé ti dayé ọmọ pẹ́pẹ́yẹ